Ẹ káàbọ̀ padà sí ilé Olúwo TV. Èmi náà ni ti yín tòótọ́ Olúwo Jọ̀gọ̀dọ̀ Ọ̀rúnmìlà. Ní òní mo wá tó jẹ́ oṣù tuntun, oṣù kẹfà, tí àwọn olóyìnbó ń pè ní June. Ó jẹ́ ìbẹ̀rẹ̀ ọdún tuntun fún gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire pátápátá. Àsìkò tá a gbàgbọ́ pé ọdún tuntun bẹ̀rẹ̀ nìyẹn. So àsìkò ọdún tuntun la wà yìí. Ẹ jẹ́ kí a jọ pàdé ní Òkìtàṣẹ̀ nílé Ifẹ̀, níbi tí a ti máa bẹ̀rẹ̀ sí ní ṣe ètò ọdún tuntun láti ọjọ́ karùn-ún oṣù kẹfà tó fi wọ ọjọ́ kẹfà oṣù kẹfà tó ti wọ ọjọ́ keje, bí àwọn ètò yẹn ó ṣe lọ́nu. Ẹ jẹ́ ká pàdé nílé Ifẹ̀. Ẹni tó bá lè wá lọ́jọ́ kẹrin oṣù kẹfà, tó lè wá lọ́jọ́ karùn-ún, tó lè wá lọ́jọ́ kẹfà, kí ó wá síbẹ̀. A máa dáfá ọdún tuntun, wọ́n máa rúbọ fún gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire, wọ́n á dẹ̀ ṣe ìwúre ní Òkìtàṣẹ̀, á dẹ̀ lè dé ojúbọ gbogbo àwọn òrìṣà àti àwọn alálẹ̀ wa. A máa káàkiri gbogbo ibẹ̀, a máa dé ilé Ọ̀ṣun, a máa dé ilé Ifá, a máa dé ọ̀dọ̀ Olókun, a máa dé ọ̀dọ̀ Lọ́sà, gbogbo a máa dé ọ̀dọ̀ Odùduwà àtẹ̀wọ̀nrọ̀. Oṣù tí wọlé tọ̀ wá yìí á jẹ́ oṣù àlàáfíà. Á jẹ́ oṣù tí ọdún á fi yabo fún wa. Nílẹ̀ Yorùbá tí ọdún bá yabo, gbogbo nǹkan tó bá ti jẹ́ tábo ó máa ń pèlè sí ni. Ìgbà wa lé, àwọ̀ wa lé, ọmọ tuntun á lé lámọ̀ọ́dún. Ibi ò ní ṣẹlẹ̀ sí gbogbo àwa tí a wà nílùú. Gbogbo ohun tí a fẹ́ ọwọ́ owó tó, Olódùmarè yóò bá wa dáwọ́ ibi dúró. Ibi ò ní yalé sí ọ̀dọ̀ wa. Ifá ní iṣu gbóko iṣu ń sọdún, kókò ń fọhùn àdìjà lálẹ́. Àkèrè ló gbóhùn òjò, ó fohùn rere fọ̀run. Adáfọ́sẹ̀ kan ọ̀yẹ̀ ńjọ́ tí ilé òfin rè sọdún, ńjọ́ tí ẹsẹ̀ kan ọ̀yẹ̀ tí ilé òfin rè sọdún. Á jòjòjò, á yọ̀yọ̀yọ̀, á para wa lẹ́rìn-ín. Iṣu tuntun gbòò sí iyán múrẹ́ ní èsín. Àwa tá a jọ pàdé ní ọdún tó lọ náà la tún jọ pàdé lọ́dún yìí. Náà la tún jọ pàdé lámọ̀ọ́dún. Ìgbà ọdún kan ní máa jẹ́ fún wa báyìí. Àkànnàmọ́gbó kó kí ọdún jẹ́ àìmọ́ wù. Ọdún tó bá ti ń bá wa láyé báyìí, ayọ̀, àlàáfíà, ẹ̀mí wo gùn, ire wo dé, ayọ̀ wo kún, ibi ò ní ṣẹlẹ̀ sí wa báyìí o. Ifá ní ọ̀làlà wọ ọ̀bẹ. Adáfọ́bẹ̀ ọ̀bẹ sọdún òní, wọ́n ní òní ṣe tẹ̀mí. Ifá nírọ́ ni. Ifá lékè ni. Ifá ní tó bá ṣe bí ìṣe ti gbogbo àwa tí à ń gbọ́ ètò yìí ni. Ifá ní àti sọdún òní, á tún ṣe tàmọ̀dún. Ọ̀làlà ìwọ la wọ ọ̀bẹ. Ọ̀bẹ sọdún òní o, yóò ṣe tẹ̀mí. Ọ̀làlà ìwọ á ṣe tẹ̀mí. Taya tọmọ, tẹbí tará, tilé gbogbo. Ọdún yìí, ọdún ọlá wa ní ọ̀jẹ̀ o. Ire wo dé o. Ìwúre wo tọ́run o. Àgìrì làgìrì olú. Àgìrì mí tiẹ́lẹ́tiẹ́lẹ́. Àwọn àgbà bàbá tí wọ́n kọ́ dà sáyà. Tí wọ́n bá kọ́ dà sáyà tán, wọ́n sáré tiẹ́lẹ́tiẹ́lẹ́ létí Ọya. Adúbá fún Ọ̀rúnmìlà, Ifá ń sunkún pé òun ò rẹ́ni pèsè òun, ẹbọ la ó pé ó ṣe. Èmi ò rẹ́ni pèsè mi lọ́la. Mo dẹrù ìgbé àgbẹ̀dẹ tó bá jí akágbàgbà àti ìdọ̀ á dẹni àpèsè láyé. Ìgbà wa yóò lé, àwọ̀ owó lé, ibi ò ní ṣẹlẹ̀ sí wa o. Ẹ̀làbọ́rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣiṣẹ́ o. A kú oṣù tuntun, a kú ọdún tuntun. Ẹ ṣeun púpọ̀.